Cash plan from Mokendo. Oh yes. Headmaster Motunde. Oh yes. Banjo Dini Adoko. Oh yes. Tonemimi Shiremu. No way. Only two put to get out to underneath the shirley moon. But boys are put out and so, but boys are too good to turn to, but boys are really good. Sonny, look up. I am a jerry, I love my.
ne pas parler pour faire la haute. Mumu headmaster, wadu, and I you. Chocolate, Fuji, Fuji, Fuji,
Yeah.
Thank you.
Ẹ ṣe púpọ̀ púpọ̀ mo kí yín. Rẹ́kọ̀dù tẹ́ ń gbọ́ yìí 2001 sub 2002 ni mo ṣe. Ẹ̀rí bó jìnà díẹ̀. Ṣé rí nígbà mi ò yẹ ké èyí ká máa púfù ara wa pé kí ni tìẹ́ ṣe jẹ́? Ṣé ó rí lòbó níyì ń kọ́ ni? Àbí bò ó? Ẹ má jẹ àtọ́ra wa mọ́là wa àbí kí ná ti pè é. Ọ̀nà jìn àti ń ba bọ̀ pẹ́. Ẹgbẹ́ ọ̀dẹ́ ń gbọ́ 2001 sub 2002. Nígbà náà mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀tọ̀ lówó bàbá ọmọ mo ló jẹ́ kí rẹ́kọ́ọ̀dù náà jáde ńgbà náà. Dúpẹ́ lọ́wọ́ Adémọ́lá ọ̀tọ̀ ló 100% kò ní bàjẹ́. Bó ṣe ń jẹ́ 100% 200% ló tún máa jẹ́ kò ní wálẹ̀ lọ́la wáìbù. Mo kí gbogbo ẹyin tá wà lórí ètò pátápátá lè ní pé a kú ọlá Sunday ní. Ẹ ṣe ojoojúmọ́ kò ní bàjẹ́ fún yín tọmọtọmọ lọ́la wáìdù. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà ká dúpẹ́ lọ́wọ́ ànábíwa mọ̀ọ́mọ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù Kristì tí gbogbo wa ń forí balẹ̀ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká dúpẹ́ èyí tọ́lọ́run ṣe fún wa. Ká dúpẹ́ pé ó fi wá ó fojú wa lè àfin rí àdẹ̀fẹ́tì wa gbọ́rọ̀. Àdẹ̀fẹ́nu sọ à ń fẹsẹ̀ rìn Ọlọ́run o. Apá méjèèjì ṣe é gbé gbogbo ẹ̀ lórí ló ṣá pra. Ọpẹ́ ni fún wáìdù. Gbogbo ẹni tó bá ní kò ní ṣe é ṣe fún wa òun ni ò ní ṣe é ṣe fún. Lọ́la wáìdù lókè ọba tààlá. Ẹ rí gbogbo ẹyin tẹ̀ ń wà lórí ètò pátá. Àpadà sí burúkú òní kan tiyín náà kò ní jẹ́ tiyín láyé tọmọtọmọ tẹbítẹbí taratara. Torí máa ń dúpẹ́ lọ́wọ́ nǹkan kan lọ́wọ́ yín pé ẹ̀ ń wá ìdí òfin tó tòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ ní kẹ́ ẹ rí gbọ́. Ọlọ́run dẹ̀ ní kẹ́ ẹ máa fojú rí. Ẹ rí àwọn Yorùbá máa ń sọ wọ́n lẹ́nu òkùrọ́ kì í ṣẹ̀jẹ. Bí èèyàn bá purọ́ gbogbo ayé ló ń wò wá yìí kì í ṣe pé bóyá àsápamọ́. Àsápamọ́ à ń sọ gbàù ni bọ́ǹbù ni kìtìkàǹkò là ń jù ú. Àdẹ̀rá ìmọye ẹlẹ́yìí oríṣiríṣi alájẹ́ àṣàtì. Òótọ́ lọ̀rọ̀ yìí òótọ́ lọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ó ṣojú wa. Ẹni tí ò ṣojú ẹ̀ gan a ló ń gbọ́ lẹ́nu bàbá òun pé bọ́ ṣe sọ́nà ni alhamdulilayi. Òótọ́ ọnú kí ló jẹ́ òótọ́ ọnú. Ẹ já ṣòótọ́ ẹ̀rí tí mo sọ ẹ̀rí tí mo kọ́ sórí tájú ẹ̀ ni pé ó ga o ó dẹ̀ ga lóòótọ́. Kìtìkọ̀ǹkò ló fi ga áfẹ̀ ga tó 10 story áfẹ̀ ga tó 25 lọ́rọ̀ rírí ayé. Bẹ́ẹ̀ni lọ́rọ̀ rírí ayé gbogbo ẹ̀yin tẹ wà ní gbogbo òlú worldwide gbogbo yín ni mo kí pátápátá pé gbogbo ibi tẹ bá wà gbogbo àná la máa kéré oko délé. Akéré oko délé tọmọtọmọ ni. Àpadà sí burúkú òní kan gbogbo wa. Ẹ̀jẹ̀ adúpẹ́ fọlọ́run ká dúpẹ́ bọ́lọ́run ṣe ṣe tiwa ká dúpẹ́ bọ́lọ́run ṣe ṣàlámọ̀ rí wa. Gbogbo èyí ta kàn ń sọ lórí péjì tá à ń sọ lórí Facebook látijọ́ yìí náà kò sí nǹkan kan tí mo fẹ́ ká máa ṣe náà jọ dúpẹ́ máa bá mi dúpẹ́ ká kẹ́mi náà máa bá yín dúpẹ́ tiyín. Gbẹ̀ṣẹ́ ń bẹ̀ mí dúpẹ́ kẹ́mi náà máa bá yín dúpẹ́. Ṣé rí gbogbo bá ṣe ń rí ọ̀rọ̀ yìí lórí látẹ̀yìnwá tá à ń re lórí àwọn èèyàn mọ ohun tó ṣẹlẹ̀ àwọn èèyàn mọ ohun tí àṣàtì tó fi ń kan kíro pé sẹ́ àní mi ò ní gbà
iwo to nsaburu lati bi ogbon odun ogoji odun to jawo are to ma jade njopo to ma ni enough is enough bi asa won oloyibo pe yi te so to ge kilode gbogbo aye le fe parun ni eri ba se nseto ton ni jo jimo message mi tu wole mo la wa nbali aye yi lo bayi ba se je to ton bayi ti mo gbe telephone mi mi pe wo e ke mi na wa lo ri nkan fa fi gbangan iwo ture ni mo turi wo yi e ma ti ja menu lo be asiko ye o ya e je ko yi ma wo ka ko lo gbo baba mi agbaje barista agba ki mo ba gun ade yin mi ka mo se bayi baba orun ri e ọpọlọ wa de de atunje o ti ran yin bi ibi ko la ran yin agba jesa lami agba kin iru eleda ti eni mo toro lodo lo mo toro ru eleda agbaje barista mo toro ru eleda ti e se rawon oku kan wa nwa awon oku ma awon oku ko gberegbe to ba ngbo ko gberegbe oku ko gberegbe pe iwo to je minya wo na aji ya ko to lo iwo to je minya iwo na aso fa e tomo tomo o toro iyan loro baba mi agbaje bawo mo alaji zikiru le zikiru ayinde barista ba believe pe barista sun barista sun in laju se mi kedere loju ojumo ni ko barista sun be ba believe po sun eyin omo e lo wa ku si lowo lati le ma se sara fun keyin na le ro na lo tore eyin na ti sabo si bo toro ba dele je abara wa sun e je sara fun barista eyin omo barista o se to le ti ke ma je sara fun e peran fun eyi to ba raye ninu yin e dawo e pe be eyan merin o raye e fi won le be eyan kan lo ba raye ko yan ti e ku o nbe e se sara fun barista temi niyan oku abiamo ni barista oku olomo to ba loku olomo ki sun ohun lagbaje lola to ba ni oku olomo ki sun ohun ni barista to ba ni abiamo abiamo ni barista agbaje lola agba kin bo ba gun a barista lo ko ero jade leni awa ta n se gbogbo kini ya ki so mo a ja so mo barista ni wa a so mo barista a se bi barista ame wa wo bi barista ti wa ko gbogbo aye lenu jo o de n ko wa lenu jo lodo odun awon to ma se ti won december si ni suru lere won ti duo ko se bi barista nbe ko so mo barista nbe amo ife ti olohun atadua ti barista gba nle aye e ko to ku adua na ma nse lore o de nse o se lori emi gbogbo wa ta wo ta wo program barista be la adua barista nse lori wa ni anobi kan ni loto e wo bibi o ba se program yi ni ojumo pe be mo mo wa lore mi mara koro de studio ti ma fi se mo wa le ma perform dada amo mo se bo je seju kan bo je seju meji pe ka yin ka won eyan ko ta ti e ba lo believe pe boya nkan kan se mi o dangajia mo wa dangajia ohun ni mo wa tori gbogbo bi to ro kan si olohun o fun e se be ni e ja be bayi Lesson,
yande ayinde ogunbola ti yande o ta o fi ma ba waja oro ni ba ri so yi awon osere to logbon mo osere to logbon osere to logbon esun mo bi lati gbola bari ti ayinde oje agbageja yi Masi ma gbe di ara o si agbaje eso kan pere ni dirudida Hey!
agbara Olorun be ni e je n koko ya agbara isare ki gbugbu awon to wa lori eto ah eto eni ya ma a ma se die Olorun o ma se waidu o ma se Olorun mo ma dupe lowo e mo dupe lowo e mo dupe gbogbo yi to n se fun gbogbo wa latoke dele be ni ah baba Tunde Bajua ile baba mi ko ni baje e ku ola Sunday otun ba de yemi ma bola je mo ki yin are danjuma omo lojo bi emi a se pupo odun laye ikokun ni se fun alagbara Olorun be ni gbogbo eyan omo lojo ebi omo lojo bi emi mo fasiko yi ki yin pe e ku ojo bi emi emi yan se pupo odun laye iya mi toyin beti mo ma ki yin le odunuga be ni anikikun mo ki yin pupo iya mi lamide tabi o le gbe mo ki yin oni baje ku ojojumo Olorun oni ba ti yin na je lagbara Olorun olajide omo opadere mo ma ki yin mo ma ki yin e seun gan mo dupe ko ni baje be ni Ibrahim Lawal mo ki yin Olorun waju kotun Olorun waju omo kotun ko ni baje koni baje lola waidu be ni eja ma mu die die bayi eja ma mu die die waidi nle mi fola mi mo ki e pupo koni baje baba ademola adeniran baba mi o ma tojo meta gbogbo mo ri pe gbogbo e na ri ba kan ba kan ni Olorun wa gugu yo wa titi layo alaba kola wole mo ma ki yin mo ma ki yin mo ma ki yin be ni adeniran mo ki e pupo kenoye o se baba mi ko ni baje be ni e ku ola Sunday mo ki yin pupo segun onito lo omo onito lo nfe dira segun sege ko ni baje awon to onito lo lelegba ta mi be ni debo paye baba mi ko ni baje e ku ola Sunday mo ki eyin na e jo gbogbo eyin ti mi o baraye ki baba n beto lo bo ba se yoju ma ma bere si ki yin gbadio adi osun mo ki yin koni baje ademola adeniran mo pe yin lekan o baje ti be ni adegbola ismail mo ki yin akim ajani adebo wale ademuyi wa o baje ti baba ye wa ni eti omo eleniyan iwaju eti na ẹyin ẹ ti oògùn o ṣe baba kò ní bàjẹ́ bẹ́ẹ̀ ni báńkì àyẹ́nà kò ní bàjẹ́ fún ẹ a máa dùn fún ẹni títí dọjú alẹ́ bẹ́ẹ̀ ni o ṣe wà ìdí ọmọ Fọlámi mo kí gbogbo yín bẹ́ẹ̀ ni ọpẹ́ ni lọ́dọ̀ ọlọ́run jẹ́ ká kọ́ńtínú bàrísà yìí torí òun ló dá ọkọ dá mi dúró lẹ́ẹ̀kan wípé káfí yẹn. Òhun ni Father before Father àyìnde abínú ayé o ṣe. Ẹjọ́ kò lọ́wọ́ Asmo Director. Asmo Director. Ẹjọ́ kò lọ́wọ́ Asmo Director. Ẹjọ́ kò lọ́wọ́ Asmo Director. Ó gbọ́ ọ̀rọ̀. Ìbárúkọ ni lọ́wọ́ ìmọ̀ ìsàkè ni ó ṣe wọ́. Bẹ́ẹ̀ ni. Mẹ́kánìkà ẹlẹ́dì ní ẹ̀rín ni bàbá fi ń máa ro ẹ̀yẹ wálé o. Ó gbọ́ ọ̀rọ̀. Ọkọ mi lẹ́ Bẹ́ẹ̀ni.
baba laide. Baba sei baba ni. Baba sei baba. Afemi, afemi. Tu bon, tu barista, so. Bobo, tu t'as tout boy. O tu j'ai pour elle, mais là, tu j'ai tati moti bon. O j'ai re, mi. Tu y'a wa mobi, en bali, aye, y'a là. L'autre, à moi, Mr. K-Dog. A mobi, en bali, aye, là, ba. O pas si vous, quoi, wa. O possible ko ma jewo ko ja won sondoito te don ko ra yin kiri ero ngba yin o ni bossi lola waidu lori awon onifuji ero ngba yin o ni bossi be ba leru aburu si won o toro ayi ma po yi ma ma wo won e wa fun yin ko si ro nbe. A ma ma wo ro e wa ti gugu aye ma ba wa ri wa de gbo un to ni to n so ba je yo nkan ba je yo kan nu no be ni kan ru ba je yo kan nu no be ni kan ru e olohun obe ledun mare ma gba wa lowo amo ni se ni afa imo ni se ni a se ni ba ni daru omo ara aye se mo san jona to ba ti de bi kini kan Fuji ma ye wa ni obese re kini kan ayuba igba kan mo ni olori ibu won ti ka e mo o tun ti won gbo ati dale mi gbo awon to ti se ka fun wa ma dogbon poruko won ka won aye ma de mo pe ibi o ti wa ibi fun many ninu won
gbogbo awon to jo ta e ninu elere ni won ma nfi microphone udari ko won gbogbo awon to jo ta e pata to ba wa de show kiri kan abaso besere abasi ran ise ko kiun ko ni da fun e se abasi ran ise pe ko kiun ayuba ran ise pe ko peun ko ni kaluku se ti e lodo ko moye toto kin ti e gbogbo eni ti won ba ti sapuru fun labele wa ma logun won ta ko le lo fe oni da fun e wa sayin wa ma lo logun won wa ma lo logun won kini kan aburo mi ni se ye o bi mo le ewo ma bu o moju awon aburo e abo moju awon omo e to bi o gbodo ma fa won yen kori awon to ba ti sapuru fun labele ninu olorin wa ma kigbe won sita ka wa ye le lo fere won wa ma lo fi won se live Saidi Osupa kini ko oyi running olori ibu ni e ron doron odun eyan de ni e lati le ta wa ti mo e igbe eyan de lo ti mo e be mi se mo e lawon kan me won kan le so sita ni wa ma logun awon omo olomo iwo se ma logun barista lati gba ti barista ti kunsin njo logun barista mo olori buruku ni e o ni safani nigba ti barista ti ku ni showo ni wo lo toni a mojuba ide sikiru agbaje lola mojuba agbaje salami on ba ori mojuba ije wo so mo olori bobobo olosi jaja ti eyan àwọn tó ní ẹdẹ ń rí ẹbẹ wọn ò sọ fún ẹ bó bá yá wọn wà ní wo olórí ẹbí kọ ni ẹ olórí òfò ni ẹ olórí òfò olórí àdánù òun ni ẹ wà síwájú kò kọ gbà ẹ kò lẹgbẹrún owó kò lẹgbẹrún ìwọfà kò ní wúlò fún ẹ lọjọ alẹ ò ní gbàdúrà lẹnu wa mọ gbogbo onífojì ló fi rúṣẹ pè fún ẹ gbogbo onífojì èpè ló ń gbà lẹnu wa àwọn ará àta pàápàá ò ní ṣe ti wọn fún ẹ èpè ló máa gbà èpè ó máa gbà tó máa fi kú ni bọ́ ọlọ́run á wọ lára pé gbogbo àwọn onífújì tí barista fi fújì ilé ẹ̀fún tí gbogbo àjọ ọkọ̀ fújì èèyàn kan ló bí àwa náà àwọn ọmọ kan làwa náà ń tọ́jú àwọn kan là ń ṣàánú fún tó wá jẹ́ pé àfi kí wọ́n máa lọ dínà kó máa lọ gbégi dínà òun ni ilé ayé etí ẹ kódà àwọn tó mọ̀ jìnlẹ̀ yíjẹ̀bú òde wọ́n ní bí gbogbo òdílé yín ṣe ṣe ríjẹ̀bú òde ni wọ́n ní bí gbogbo òdílé yín bó ṣe ríjẹ̀bú òde ni bọ̀ ìwọ ló wá tú wọn tàbí ọmọ ọjọ́ mẹ́jọ bí ẹ níwà kọ́bọ̀ èmi ò tiẹ̀ mọ léyìn torí ò ládírẹ́sì lé bí pákó lọ fi kọ léyìn jẹ̀bú òde ni nílé fámílì ẹ̀ ń jẹ̀bú òde ni bí pákó lọ fi kọ ni bí bíríkì pupa ni bóyá títí dẹ̀ ti jẹ bẹ̀ ni àárírí anífowóṣe tó ń jẹ àti musi ló ti lọ mú orúkọ olórúkọ wàsíù anífowóṣe tó ń jí wéré ní musi òun ló lọ mú orúkọ ẹ lóníwọ jẹ wàsíù anífowóṣe kò ní dá fún ẹ jájà tí èyí olórí gbogbogbò olòsì lórí ti barista ò ní dọ́rú ẹ̀wù mọ́ tó máa fi wọlé ò ní dọ́rú ẹ̀wù mọ́ ipò máa bọ́ nú eléyìí ò ní bọ́ ńbẹ gbogbo punishment tó ti yẹ kó máa jẹbọ láti ibi 40 years ago ìsìn lọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa fi punishment ẹ̀ máa mú fún ẹ gbogbo àwọn tó sponsor ẹ tó ń tiẹ̀ lẹ́yìn igi ra nìṣó ńlẹ̀ gbogbo ohun tí wọ́n ṣe fáwọn èèyàn bẹ́ẹ̀ ni tiwọn náà ṣe máa rí bẹ́ẹ̀ ni tiwọn náà gbogbo àwọn tó ń tiẹ̀ lẹ́yìn pátá lórí tààrí ọ̀dà ọlọ́run jọ gbogbo ohun tí wọ́n ṣe fáwọn èèyàn bọ́dọ̀ ń ṣe máa ṣe tiwọn tọmọtọmọ ni tán lè bẹ́ẹ̀ wí tiwọn náà ò ní kò ní bẹ́ńṣọ́ fún wọn ẹ̀yin náà lórí ètò ẹ má bínú ẹ
Ah, tu as mis mon âme.
ohun ti barista fi korin le lo tun fi ki barista be ni barista gbe fuji le lo oni da fun awon to ni barista gbe fuji le lo abo fuji to gbe li e lowo da abo fuji to gbe li e lowo da ohun lo ni ko pa gbogbo ni fuji ton to de wa Nigeria lo ni ko ma yanju won leyo kokan so ohun lo ni ko ma yanju won ton leyo kokan alabosia ohun la ni pe ko ma yanju won ton o se fa wa titi o se fun ru emi o su e o se fun obese to fe n dere o ti e ti su e na tori mi tun ti de o se fa yuba o su e o se fun sinu akoni o su e ayimoye won be to se to saburufu ko le je won nikan yi se tori owo tunumbu ah se tori owo tunumbu o yi ma gba nu owo Tom Jones ko ma je owo tunumbu mo wa je tonjo kan tunubu papa fun e tonjo kan be ni gbogbo contract ere ti won lo gba to je pe ti gbogbo elere ti gbogbo onifuji awon to gba ru e lana da won wole isonde ni awon da apa won jam pi manu na buruku lodun na ton da gbowo yen ton pe laarin ara won un to mu aye fu manu wa le ni ta fi da fu manu le ni atun da fu manu le tan iwo na tun ni mo la ma gba akubi ti wo na fe gba akubi ta ma gba to je pe gbogbo eyin te jileri alabo si te ju ni mo lo fi ki te ju le olokan juwa olohun ogba obi tun ti nse tori gbogbo awon omo lomo ti wahala pi manu ba de onifuji lo face e ti wahala fu manu ba de onifuji lo face e won ri ari pon ri eri ari pon ri eri njo to onifuji tin lo jafeto abi ri eri bo ti e jade njo kan pe o ye ni so nbe e jade ba won de be njo lori buruku e ba wa de bi kan ri njo yo ju siri pe ah ok o nkan bayi no nja fun ta mo ni fuji wa so inde njo yoju ri abe de le kan adimu e fe ma bula nje wo yoju tari pe ah mo ni fuji re nkan ah ele mo bo kiti e soju baba wa barista ki soju baba wa kodinti eni so nbe ja jolo njo lori njo jade ri olori buruku are o ndere mo le bi agolo ni iwo fa wa bobirin sun kiri ni o fi wa bobirin sun kiri awon mo to bi e fun nada awon to bi e fun nada awon nada leni tori pe
alamo atubo to e o le da laye to ma fiku nigba to be sere nigba to ri ori buruku to nse no fi ni ko be sere ma bo ni bi ma oke wo na ja siwa ko ni so le ba ti fa ri olori buruku lo se e poju no ti omo yen waju pe baba ro ni fuji ti o dide awon se ti waja wa nu e awon aburo wa wa nbe e fi won si be ohun lo fi fo be sere si lo fe lo be sere fi wa lo fi je kini fun je lo fi je kini fun piman ati gba na o nbi ru omo na nta to lo sin barista to lo gba barista ni airport elo fo video yen to lori buruku egbe emblem sorun bi taja to gbe emblem sorun bi to logo to sonu to yo to tawon oyinbo wa o la koju mo besere njo na o la koju koju mo besere mo ra re ni gbogbo bi se ri e o wa dun mi abasi o mesi fi ti o ba si un to de to ni kan wa pe oyan o ye kiyan gba e loju ni iwo oju e kan to nwo barabara lenu jo meta iba ti 40 pe pelu baba awon ko foju kiyan ti gba e ni oju ko bere si ma mu yin kitikiti mo ba ri njo mi o ni lo arase fun nkan be mo amo awon yin o mo wa e won o mo e dele won o mo e lataaro owo oso lo mo odun to mo na lo play ni city hall leko o ma won to ti sago gbese ni ton ni omo yen wonu lion building ton lo se record kan fi bua o o mo ba se le omo e wonu lion building lodun na to mo nu o ba sa fe mi enko o ti ni pa ti pe ko ni da fun e bo se daru ko gbese to ba tu da to ba tu ki o gbese ni sopo lo lo ma pa e ko ni yebi to ti disgrace omo na lori jirishi to disgrace e to mo yen respect e to wa ki e nigba to play la to play la riya ko ni bo se disgrace e isin lo wa dun e ko ni da fun e olori ibu jajati melo melo ni fuji to ti se fun melo melo ni fuji to ti se fun afemi afemi yi na ni ko ni benjo fun e oloshi jajati e eyin eyan mi mo yi bo wa so ti woli woli yen ma ju e faraye bayi ni o ti woli yen so sele te sele ya were sele ya were gagaga wo yen wasiwi asaide solo ya were wa gba pe were kan gba were kan le asanti tatijo o yato si ti sin oni ati lo emi kan ti lo ri ni wa wa gba solo lori buruku ni eni wa gba o ti mo nkan kan o se gbogbo enu en dun inu en dun awu e wa awu e lawo re ni o lo si won re lawo sukun omo adanu omo abi ipade omo ti o ti eye ki ya lo gbe lo hospital bi lo onisegun lo bi e si gba gbona kon ti yonda e sibe kon ti jo ma bo onisegun kon ti mo je o ma ba won ko ko ma ba won kokoko ko ma ba won kagbo kon fi e deposit sibe a bi e deposit sibe o se bayi o se bayi inú ọmọ bí ẹni bẹẹni
Bambode, Hola America. Bani. O sango ma ja positi te o ni ba. Oto. Bani oro bese re ni ma so duro aju le. Bani. O se Lamborghini, Lamborghini ko ta se o. Sango. O se Rolls Royce. Tẹ́tí gbọ́ mi àwọn tó bá jẹ́ family ẹ kan máa tẹ́tí gbọ́ mi gbàyè bẹ́nsínà méjìs tó bẹ́sẹ̀ rẹ̀ wà ní Sony Music òun àti Shina Peter wọ́n jọ wà ní Sony Music lọ́dún náà lọ́wọ́ táwọn Sony àwọn bẹ́nsínà méjìs ní Nàìjíríà ń gbà yẹn ìgbà yẹn ló ní wèrè ẹ fọ́ọ̀mù orin kan mbẹ lóní àwọn ayé ló sọ àwọn ayé ló sọ pàyìndé lọgbà kò ní da fún ẹ òfin rí barista fi ń gbà náà àwọn ayé ìyá láyé ẹwò ló sọ pé bá lọ sọ pé wà sí ọba rẹ ìwọ ọkùnrin kọ ni ń bọ dẹ tọ dẹ tún lọ gbé òbésè rèé kò ní tó sọ fáwọn bẹ́sínà méjìs pé tọ́ba máa pé wà sí àìdé kọ́ pé wà síwá ìdè tó bá máa pọ̀ bẹ́sẹ̀ rè ò ń bìlífù pé wọ́n nìkan ló pùlù crown wà rí gbádùn náà àwọn bẹ́sínà méjì ò sì wá pè é mọ́ wọ́n wá pè òbésè wọ́n wá pè òbésè rè olùsí olórí burúkú onílara wọ́n wá pè òbésè rè lọ́dún náà lòbésè rè fi lọ ṣe bẹ́sínà méjì ọdún kan tó tún wá bú kò bẹ́sẹ̀ rè é tí ìwọ ò mọ̀ yí pé gbogbo fóònù wà ní ọ́pùn wọ́n ṣí fóònù lẹ̀ tó ń bi ẹni pẹ́ṣọ̀ lọ́dọ̀ bẹ́sẹ̀ rè báyìí gbogbo ohun tó ń sọ òun làbá sì ń gbọ́ olórí burúkú kò sẹ́ni tó lè sọ fún ẹni
gbo wa bo mu e lara ni pe ojo ojo orun o ti iduwo to ni baba si kere siwo aba si se ki je eyan kon kere se eyan kon se wa mo rin kan eyin ko eyin gba na kan lo se record fo mo na to ni melo gangan le ra o iya la ya melo ni wo papa melo ni wo lodo barista melo ni e iwo to sorun bi igba te yan ba fa fere bayi awon e ma won fere gboro yen e mo pe te yan ba fa mo boye ma ntirin to melo ni wo papa eran melo lo wa lare eran are o to tawo nigba yen eran are ko to tawo ka ma ti wa lade ka ma ti lere are eran e to te die to binu awon omo lomo kiri to binu awon lomo kiri eyan lo bi won eyan lo ni ki won ma ni baba ni eyan lo ni ko ma mo baba ni abi eyan lo ni ko ma se fun ya eje eyan ko lo ni ko ma se fun ya eje awon omo to se fun ya awon je ti ya de fun won ladu barika to fun won ladu a o fun won ladu a ni gbogbo ni fuji ko satale ti o se fun ya ìyàwó dẹ fún ọ àdúrà àlùbáríkà ló ń gbà a máa jẹ pé ìwọ tí yẹ ń kí tó dúró gbọgbọ síwájú yẹ ìwọ lálùbáríkà o lálùbáríkà kọ àwọ àlùbáríkà ìní àlùbáríkà náà ló fi ran gbogbo àwọn ọmọ ẹ náà lẹni tó fi yà jẹ àwọn ọmọ lọmọ èmi mọ pé lẹdàá àwọn ọmọ yẹn àtẹlẹdàá ìyá wọn á gbé wọn lékì ẹ àwọn ọmọ tó bínú o ti sọ àwọn ọmọ pàpàdé onírọ kimi ma ti ri kokoro moto ri ko ni moto meta lo nlo kimi ma ti ra le ko ma ni akobi mi akobi e na ko lo wa bi to wa ye toni ki e na ma fo njo to sojo bi te ta iwa to wa la abadun oni baramu oni le osi abi ki na pe ye oni le osi bi o bi oni le were ni ti e na soto ti a náà lè o ti parí fcs kan ìwọ tó parí fcs kan lálẹ́ òun tọrọ bára ń bàdàn abẹ́lé parí fcs kan máa tọrọ bára ń bàdàn abẹ́lé rò pé gbogbo ohun tá à ń sọ olórí kúkú làwọn tá à ń gbọ́ ni mo rò bẹ́ẹ̀ tí ẹ ṣe èrè ẹ yá wèrè ni tí ìkọ́kọ́ bá ṣe àbáàsì pẹ́rẹ́ nílé ìdájọ́ kò sí gbogbo onífújì tí ìkọ́kọ́ bá mi ìlẹ̀sẹ̀ àwọn tiẹ̀ o bá wọn ẹ̀sùn wọn jẹ o àwọn tó wá jẹrọ dúdú àwọn tó wá jẹrọ sósó nlé ẹ yorùbá àyàn wọn jẹ kò jàjà àpamọ ẹjọ ríra yín ni but àwọn ọmọ ọlọmọ tàjọ ń ṣe wàhálà bọ láti bí ọdún gbọ́n lórí ọ̀rọ̀ mísíkì tó bá dọ̀sán ọgbọ́n tó lóò fẹ́ pa wọn ò lè rí wọn pa àfi tó bá máa fi tiẹ̀ rọ́pò bọ́lọ̀ ń bá fẹ́ àṣírí yín dẹ̀ máa tú ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni àṣírí yín ẹyọ kọ̀ọ̀kan bá fẹ́ máa tú ẹyìn èèyàn a gbọ́dọ̀ máa fi tó rọ wa létí torí èèyàn burúkú ayé àtọ̀run òun ló gbóni tó ń pè ní kédọ́ọ̀gì èèyàn burúkú ayé àti ọ̀run ni èèyàn burúkú ayé àtọ̀run ni wọ́n bá yàwó àmàṣàkẹ́ mẹ́ta yìí dé òkè yìí ṣe tálẹ́ ìwọ wo ló kìí ṣe ẹran jíjẹ jákọ́wọ́ wèrè oṣòdì báyìí ayan tẹsẹ̀tẹsẹ̀ olórí ibuja jat olóòsì àmọ́tàwọ́ yé fún àmọ́tàwọ́ sọ̀rọ̀ ayé dà lórí ọ̀rọ̀ kínní sójú ọ̀rọ̀ fújì táǹkọ yìí lọ ni sójú ọ̀rọ̀ orin táǹkọ yìí lọ ni oníkálukú pẹ̀lú tálẹ́ǹtì tiẹ̀ ẹni tọ́lọ̀ ń gbé fún ó gbé fún ó dẹ̀ gbogbo kí wọ́n ní kí barista ṣe barista tó fọ́ fújì ká fún gbogbo aráyé tó ní ẹ̀yìn ọmọ mi ẹ bẹ̀rẹ̀ sí í kọ́ oníkálukú máa yọ tiẹ̀ tàdé ń yọ ń bẹ̀ tí gbogbo wa ń gbádùn tí gbogbo nàìjíríà dẹ̀ ń dùn yọ̀tọ̀ mi okòrí burúkú tiẹ̀ dé awòbàdàn bíi ẹni wọ̀yọ́ olùsì okòwèrè tiẹ̀ dé okò wa bá fújì àwọn kan ti wà kíwọ tó wà nínú fújì náà àwọn kan ti wà kó tó wà ẹyin èèyàn mi ẹ má ní mo bínú jù mi bínú
o ko fe ke mo nipa to wa nbi o ma do ni o bi le lo kan seyin mo so awon eyan ni abiju pe kini yo laugu to temi e ma binu mo nbo Mumba! And your long batty da la la bo, si? Ton long batty da lo ni lera, ko si un ti o le se fom e dadamo. Ko si un ti o le se fom e dadamo e be. Ko si? Ko si un ti o le se fom e dadamo e be. Ko si un ti o le se... Si on a laissé, on aurait beaucoup de l'endroit. On va bien nous dire. On va bien nous dire. Ni to to ko posun meji o de ride tun gbo ile tun gba si to tutu si ta bayi lagbe gbo o kun ni to pe mi abasi akabi olorin yen e kan ninu awon tan jo wa loke tan jo kore won te so bayi lati gbe ni e Joy, what about mom? I'm a forward message, but I'm a forward message. So, for pay, they took all the parico sassala, and they want so kiddy Latin Bernier. On fair pa? Oh, my bro, I want to share video. Look, we're doing a meal with this son. Our I want tea, I see it too, to fair pa? I want to join your quality, you are looking you. Ṣùgbọ́n mo gbàdúrà pé lórúkọ Jésù ayé ò ní rí mú. Ẹ̀dẹ̀ bá mi sọ fún tẹ́ bá ti rí pé kò náà fàyè ẹ̀ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbà láì. Bó ti ń ṣe àfihàn ìwà rí ànúgbà ogun ayé ẹ̀ kó sẹ́ Jésù Olúwa wa. Mo rí pé àwọn kan ti rí fídíò yìí tẹ́lẹ̀. Àmọ́ wọn kò tí ì rí. Ẹlòmí lè máa jẹ onífújì ó lè jọ ta àbáàsì ẹlòmí lè máa jẹ onífújì kó jẹ ọta àbáàsì àmọ́ ọmọkùnrin yìí túmọ̀ ẹ̀ ó yan pé àwọn tẹjọ́ ń ṣeré ẹ wo nígbà tí àbáàsì. Nígbà tí ọlọ́run mà kú iṣẹ́ barista ò ma sun agbájé lọlá ò sùn bó bí kì í ṣe é ṣe pé wọ́n ló bí wa bọ́lọ́run ṣe ń ṣọ́ wa táwọn àwọn àná bí ọlọ́run ń ṣọ́ wa bẹ́ẹ̀ ni wọ́n náà ń ṣọ́ wa ni bẹ́ẹ̀ ni wọ́n náà ń ṣọ́ wa agbájé. Ẹ̀rí pé ńgbà mo kọ́ bẹ̀rẹ̀ lórí agbájé ni. Ẹlẹ́dàá gbogbo àwọn tó ń rí wa wò tó ń jójó wa tó ń nífẹ̀ẹ́ wa tó ń jẹ́ fáǹsì wa. À ní sọnù lójijì. Àìmọye ẹ̀mí tẹ ti ṣe légbodò báyìí tọ́lọ́hun ò tú yín láṣìírí síta. Ọlọ́run dẹ̀ yìí máa tú. Ọjọ́ ń bọ̀ lọ́lúwa wí. Ọjọ́ ń bọ̀ lọ́lúwa wí. Ẹ ní bọ́nú ẹ̀ gbogbo ẹni tó bá gbèrò láti pa onífújì kan láti lérí ọmọ onífújì kan pé ẹlẹ́rí ẹ̀ sáì dá gbogbo àwọn tó ń ṣeré ó wà lókè ní ó wà ń sàlẹ̀ ní tó ń lérí ọmọ làkejì ẹ bá fi tó bá pa
ilé ijo keji ijo nu ni mo ba wo na Olorun de ni fun yin se gbogbo bi te ba tin gbe mo Abbas te n gbe mo won e ipe nkan bayi le fe se fun omo yin le ma fi ropo e bọlọrun ba fe gbogbo eyin onifuji to ku boya nu yin lo be ran Abbas ni o boya eko mo npa e ni o omo ti yin ni won fi ropo e bo je ni body ninu yin lo fe se mi Abbas le gbogbo nu yin ni un ton soy bo ba ju to e ni bare bo nbe olohun atu na siri yin e de ni rise yin se tori nigba mi ta ba nkipe lori eto yi pe nkan bayi lo nsele awon elomi o gba wa gbo won je lo je se ma yen gan o de mo pe bo se nde mi le mi se nso sita un ti mo ti riri ni mo nso yi un toju mi ti riri di ise fuji ohun ni mo nso yi ko si rombe awon to ti eju wa lo nu fuji leni ton ja siwaju biru awon egbon mi ra mo ni akoni ni awon sahaba ni gbogbo won kini olori buruku yo foju won kini o foju won amo olohun gbe won leki e na ni olohun gbe won leki e ni e ba jo na re bi ano lodo olohun o je abajo na re ko bi ano lodo olohun o je ko ma ronu e wa si ayinde pelu yan da saaba ko ma ronu e oni bonu e eyi to se yen to ge abo si onifuji to se to ge emi eyan to se legbodo to ge awon to ti da pasi lara lai lero tele eyi to se to ge wa su ayinde o ba ti e ma ni e lo weje wa seju onifuji lo ni ke ba lo wa wa sebu ona bi mo repete iwo imu konu awon mo eni eje ni awon eni eleni lo ni ki wo ma lo mu wa awon eni ti wo ba ti rin sumo ko sa wa won ti ni sa yen lo ni ko ma lo mu wa ni sebu ona le bi olara o se sumo awon odo ko lo gbole yi ni je ko de ko lo mu eyan kan be abo na awon yen o leje lara ni ko ni bencho fun e ko ni bencho fun e se gbogbo eyin náà fẹyàn rúbọ tá a fẹyàn rúbọ pátápátá ń gbẹ pátá ni wọn máa pín yín náà sí wẹ́wẹ́gbẹ̀ yín rí ayé yín wọn á pín yín sí wẹ́wẹ́ nù kíntìrẹ́nì lọ yín kọ́ pín yín sí wẹ́wẹ́ báyìí bọ́lọ̀ ṣe máa ṣe lé ayé tẹ̀yìn náà ni ìgbẹ̀yìn yín ò ní da ó jẹ́ àfáà ni ó jẹ́ kírísítẹ̀nì ni ó jẹ́ eléré ni ó jẹ́ individual person ni bọ́lọ̀ ṣe máa ṣe lé ayé tẹ̀yìn náà nìyẹn torí election wèrè tẹ́fẹ́ ṣe ń bọ̀ sí kọ́mọdékẹ́lọ mẹ́mẹ́ ẹni tó pọ́pùlà jù wá ni ẹni tó pọ́pùlà yìí náà ni ẹni tó lórúkọ yìí náà ni kọ́nìkẹ́ bá lọ́wọ́ àwọn wáyé àmọ́ lọ́wọ́ ọbẹ̀ elédùmarè ọba ìlọ́jú èmi gbogbo ẹni tó bá lérò orú ẹ̀ gbogbo ẹni tó bá lọ ní kó lọ ṣe nǹkan orú ẹ̀ tó dẹ̀ lérò orú ẹ̀ kó fẹ́ ṣe fọ́mọ làkejì kò ní rí bá ti ṣe kò ní rọ́nà gbígbà gbogbo tóun náà fẹ́ lé ayé ò máa dògún mọ lọ́wọ́ ni bí ọlọ́run bá fẹ́ á dògún mọ lọ́wọ́ ni torí ẹgbèrò re sí wa nàìjíríà rárá ẹgbèrò ire kan sí wa torí owó wèrè tẹ́ ń wá yìí torí owó wèrè yìí náà ni torí owó. Adúpẹ́ àtọpẹ́ dáwò, adúpẹ́ àtọpẹ́ dáwò, adúpẹ́ àtọpẹ́ dáwò, adúpẹ́ àtọpẹ́ dáwò. Gbogbo èèyàn tó bá wà débi ìsílé, àtẹni bá wà débi ọ̀túnba làọ́bá. Gbogbo èèyàn tó bá débi ìsílé, àtẹni bá wà débi ọ̀túnba làọ́bá. Oyè yìí mọ̀kàn ẹ́, adé yìí mi kà èyí
Thank you.
lóòótọ́. Òun ni jẹ́ máa sá jáde. Ayé kò ń tọ́ lọ́mọ ẹ̀dá. Bẹ́ẹ̀ ni kò ń tọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀nà. Come back.
oni fọlọ e bẹni abẹji abi se o ma bari o kare to gbojule lori ti kolinti lori gbogbo onifuji emi fe mo jo mo pe mo so fe mo leni ku fe pade mo apa mo de mo e dada bo se nso mi mo de nso e gbogbo awon to ti lo fe jo mi sin ni mo mo pata amo olohun oba ko si leyin alabo si Ọlọ́run ò sí lẹ́yìn alábò sí láyé. Nígbà tó bẹ sì rí ṣeré ní Stadium Hotel ìjọsí. Tó ṣeré ní Stadium Hotel ìjọsí. Ó pẹ̀gbọ́n àbó pẹ̀gbọ́n. Nígbà tí Sanjay Ọlọ́run tó yìn Ọlọ́run kó bá mi fọrùn kẹ kó foríjì kó fọrùn kẹ. Sanjay Ọlọ́run tó yìn tí wá ń kò dùn ń bẹ̀ yẹn. Lẹ́kọ̀ọ́ nígbà tọmọkùnrin yẹn wàṣíù àtúbọ̀tán ẹ̀ ò ní í da àtúbọ̀tán ẹ̀ ò ní í dasẹ́ nígbà tó ṣe òṣì fọmọkùnrin yẹn tọmọkùnrin yẹn ń wò pé bí wájú ò bá lọ ẹ̀yìn ajá àti padà sí òun fẹ́ràn eléré ń tò dẹ́wàá. Ó dẹ̀ ń tẹ̀lé obìnrin sí èrè kiri wọ́n jọ ń ṣe fàájì kiri ṣe everything kiri. Kí ló sọ ọmọ náà dàkó tó kú kí Sanjay tó kú kí ló sọ́dà kò ní da fún ẹwà síláyé ò ní gba ìdọ́jú alẹ́ ò ní gba ìdíọ́jú alẹ́. Sanjay tí wọ́n ń wò yẹn Sanjay Ọlọ́run tó yin ọmọ àdúgbò mi ni Lẹ́kọ̀ọ́ mbẹ àjọ wa ń sá Lẹ́kọ̀ọ́ ni kò dẹ̀ fojú kéré mi rí ẹ̀ẹ́dẹ̀jọ wà nínú company club ni company club náà ìwọ ló dàrú dè níyì ìwọ ló da company club rú ìwọ tó ní wá sí meeting ní club wọn tó máa wá pàṣẹ olórí burúkú ni ẹ láti lẹ̀. Wọ́n dẹ̀ gbìyànjú fún ẹ àwọn company àwọn gbìyànjú fún ẹ wọ́n try fún lé ayé ẹ wọ́n try fún lé ayé ẹ nígbà tó ń fẹ́ bọ́lá ìyàwó ọ̀rẹ́ mi ni
inu awe oju orori ni sale ko nbe lo ti ma wa je un lodo obola iyawo ore mi awon to ba mo npe won mo gan iyawo ore mi ato gbomo na jono to te de ire o para wa te bi lifu tori yen ko lore obirin ri yi bola eyan mi dola ni omo dada omo loriri omo alalubarika bola omo alalubarika olode mama ba mi se alalubarika olode mama ba mi se alalubarika ni tori ko subirin ti o le sasise tori e ma so fa wa okunrin yawo ewo lo fe jade sita ton ni woju e eyin obirin ko oko ewo lo fe wo lo fe po sita tokunrin ni woju e atobirin ni woju e o ton re afi ko ba be lohun fun bi ere bi awada la pe e fi de po mo na tori fun e to fe ku le lori njo na to se bi eni fe ku ore wa yi olori ri omo ni o se won pa to le se to ba le yan fe yawo eyan se won pa to le se fun yawo ore wa se fun amo birin na lo mo to fi n ba won soro eyan de le raarin omo yi pelu opo e o le raarin won won jo won so kan na tori eni ta n so yi ki wo so obirin sheeti ni pelu jeans ni o dojumo bo je mo o de ngu keke ngba ke bute nisi ko si ti bala o kije o mo nto je mo na gbe yin ile aye o mo boye so ile aye da so mo bo se so ile aye da nda to mo e po du kan lowo emi ni mo play fun bola emi ni mo se ni sale ko e o tu la gbe re kan wa ngba na eni ko wa fi o press ni ma je soro lo be yin to ra ta bale ata poko ni de fe se won choju oti en jona o fe se pale de to wa jijo obeji choju oti e mo to so le aye omo na da olohun to wa wo wahala iya omo na o wo wahala wa ta n ba sere o wo gogo ba se n ba sere pa se ni fe olohun wa tu wa yi omo na pada si daada se on toju eri la fe so ta gbodo ma ko gbodo ma bo ta lenu ruwa tori aburo mi to da ni omo da da ni nigba ti san je ntele to ntele aba si ebi wa ti san je jo wa nu company igba ti ka igba ti san je bere si rowo mu oun ko lo mo leyin oun ko lo mo leyin o ba mo kunrin na fa wahala debi pe yen binu pe we ko ni kaluku ma lonu re iyan sha tele lere to ba wo o tele abasi sanje fansi abasi ni last to de se dada sabas to jo nka akiri o mo to fi se omo kunrin na afigba to omo na ku afigba ti bobo na ku afigba to ku lo to de leyin àfìgbà tó kú ló tó dé yìí lẹ́yìn ẹ̀ ó wá ní kẹ́mi tì ẹ́ gùn àwọn ayé kọ́ ló máa pàwọ̀ ìwà owó ẹ̀ ló máa pa ẹ́ ìwà owó ẹ̀ òun ló máa dájọ́ fún ẹ̀ńjọ́ kan ló máa pa ẹ́ ilà yìí ló lé ayé yìí ló tiẹ̀ máa pàwọ̀ ṣé bó ló fi oró foròṣẹ́ nìkan ẹ foròṣí àbí tí ẹ máa kọjá òròṣí sí orí séèjì láti àtàkì ti máa mú ẹjọ kan torí wàá gbọ ohun tí ò yẹ kó gbọ rí tó bá fọwọ́ di báyà ń báyìí wàá gbé ẹdì gbàgbà lálọ́lá wáyé torí o kì í ṣe èèyàn èèyàn burúkú ni ẹ mo ti sọ fáwọn yòókù ẹ fi sẹ́yìn fẹ́mi àti ẹ̀ ohun tó bá fẹ́ ṣe fẹ́yìn ẹ̀jẹ̀ ó ṣe fẹ́mi ẹ̀jẹ̀ kẹ́mi fèsì ẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ ń fèsì ẹ̀ àṣẹ̀ṣẹ̀ ń bẹ àṣẹ̀ṣẹ̀ ń kù kìí ṣe 35 years ago tàti ń pòrè bò mo ní sùúrù fún ẹ mo sinmi fún ẹ gan mo fọwọ́ lẹ́rán báyìí mo wù ẹ wọn á rí i pé o ti wá pọ̀ ju òré ni bẹ́ẹ̀ wí o ti wá wẹ sọ
O tin shidin. Bẹ́ẹ̀ni, o tin se idin. Itori barista yo mo omo ye awon eyan to fi pora mo. O mo ye awon eyan. Omo eyan bi sire kan. Nigba ti mo lo Nigeria. Omo eyin e. O ma wa sibi to tin sere o mo bo se se omo yen. Tori pe omo eyan bi si. Won ma lu omo yen bi eni fe ku. Wa si ti ya laye o ni chanfani se. O ma ba e se omo na ma ba e lu omo yen. Omo eyan ba iwo na ba won so omo yen ba si na ma ba si ni. Won ma lu omo na abi won lu. Gbogbo eni to fowo kan omo na koni je yi omo ti e. Idara olori buruku won ni e. A gbadọ ni titi mo. Aye atijo lelere ti mura won. Onikaluku rin lo ti e, onikaluku gbegbe ti e lo ni, onikaluku je on to se lo ni. Awon eyin wa nitori wa le remo eyin mi kan tori pe mi aje nbura wa e wa ko mo eyin mi mo mule elu e ma tulu ma ni ko pada wa ba yin gbogbo bi ti ba mo ni ma wo ti ma wo nitori ti e pada lu e wa mo pe ase ma lu mi ma je ke mo pe eni tenu yin ase ma lu mi nibi titi yin ti ma baje gogo titi e ti ma baje be ni ma ti omo yin si pe ma wori lo be ja du ode o eyi to ba bi ye re ni ko fowo kan to uno ba se ran mo bi ko ni ki sa wa mo abi amo la wa awon gbero a sa buru fomo lomo a gbero ka buru somo lomo laye bi to mo lomo se ma da bo se ma ma gunke ohun la wa ntele oni fuji melo lo tare e tori ireri so fun wa gbo oni fuji melo lo ti ara e lo ti ara e sori ireri wa si waidi oni fuji melo lo roju ori olohun lara ti eri da wa lohun ko so fun gbogbo aye ko so fun gbogbo aye boyi sunday sunday ayi sunday friday to lo yi Pemba ti Davido aburu e lo je olori buruku to tun pegun e o pegun Davido to mo yen tun wa o tun wa nowo o le mu ko ti e je ko mo 10,000 pe aburu mi ni na kemi na ti e ya fun olori buruku o ma kawo po ni mo ti mo pe bo je kawo po yen ironu nla nla nba e bi to duro si to ti kiyan ni o fi nu re ki o fi nu re ki omo yen na tete ya sun mo ya lomo o wa soro somo yen leti pe boya ma wori o ma gbe moto e ti mo wa ya yen ma gbe wa fun e pada pe ayen lo so fun pe gbogbo yen kun ele ra moto ra Bentley ra Bentley meji ni lomo lomo ra olohun ko tun baba ko ma ba mi salu barika si fun pe ya ba se nkan to dun le aye ti wa inu wa ma dun si boya yi to de ya lowo e to fi sakara gbogbo awon aye ko ra Bentley pe ayen lomo ni ko da pada yẹn náà lọ jẹ lọ jẹ lọ dìtẹ olórí burúkú somebody jájá tí èèyàn ẹjá tí. Oh, no.
Bagosto, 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 comment Bola? Ah, if he part, Bagosto, ah, Bagosto, Timura Ari, eh? About worry platform, very Bagosto. Would you want your enemy Bola? You need back your phone. Bola. Adewale, I own no design for Adewale Ayuba. But your own design for Adewale Ayuba, but goes to in your mobile phone. Balogun, le family, I'm to da. Own no design for Adewale Ayuba, but no. That you are not there, she that does it, don't she that does it out. Eh, il y a eu. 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 Il je ne sais pas si tu as un plan. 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 Tu as Olorun ni o pa ba si jo na o du wonu state police station Lion Bidin ni ibe lo ti safe e ki lo tu fe gba leyin ki lo fe gba owo omo olomo dodon ni ki gbogbo yan fe ori bale fun e dodon ni ke yan ma se sa fun e cho dodon ni ko ma gbadọ bale o de yi ba gbadọ bale to ma run e lorun. Il doit aller à ton mari alors. Moi, ma vie, quand on va aller à vous, là, c'est bon. Je vais vous dire, moi, je vais vous dire, il va aller à vous, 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 il va aller à on est chaud, on est chaud, on est chaud, on est chaud. On est chaud, on est chaud, on est chaud. On est chaud, on est chaud, on est chaud. On est chaud, on est chaud, on est chaud. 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 On est chaud, on est. Oh, je vais pas avoir mes lattes ou non, connu, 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 baba connu, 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 baba especially baba connu, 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 connu. Ni ma bako fo ju ti ma fun e temi ati ejo na dugbo won ma la wa pe ka ma ja mo ni ko se to le lu mi fun e won ma la wa pe ah o ti to ti to ti to ti rodun tori e ni mo je ki ore eyan mo di emi ewo lo je fohun na o so de leya o so gan eleya o so gan lohun na gbogbo nje to ma je o ti wa nu ile efosu kan ki jade nkan to ba ma jade ko ma fo je fo boju re ori n to so da. Fait des business ou papa ou à toi ou pas d'ailleurs. Bon, d'ailleurs, ou ma chaîne, ou les bouts. Quoi, j'ai des tirs. N'est pas dans mon pas ou ma. Avant pas ou ma, toi, j'ai boué. Avant mon moins. Toi, t'es gagné. Moi, moi, toi, j'ai roi. Moi, j'ai roi, on est là, ou pas. On a un coquille qui vont. On a un bilan. On a un bilan qui vont tout pas ma. Coquille qui vont tout pas ma. Ni pas
àwọn sú àwọn ọmọ yẹn gbà pọ̀tọ́ gba ọ̀dọ̀ Tinubu lọ. Wọ́n gba ọ̀dọ̀ Tinubu lọ gbà tó ní wọn lára títí. Yá bàbá APC làwọn náà náà gbogbo wa ilé APC. Àṣọ lórí burúkú ẹ̀ ti lọ ọbẹ̀ ò ti lọ gba 200 million tó ní kò pín fún àwọn ọmọ yẹn. Bàbá yẹn wá pè ẹ́ pé Wazir. Àwọn ọmọ onífúnjì ti débi àwọn ọmọ ẹ lágbájá lágbájá tàmẹ̀dù kankan. Wọ́n ti débi o èsì kí ló fi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni kò má rọ̀ wọnú lo ẹnu mọ́. Èsì kí ló fi jẹ́ náà. Oníbàbá ẹjọ́ máa lọ ẹjọ́ máa lọ ẹmẹ́yẹ káwọn ọmọ ẹ rí mi fín. Ẹjọ́ kọ́ máa lọ ẹjọ́ kọ́ máa lọ. Àbí lọ sàkọ́ ẹ̀ owó tó dẹ̀ gbàjọ́ náà ó máa gbé mi dèní ó máa gbé mi dọ́là. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ àló ó ṣe bẹ̀rẹ̀. Ó ṣe bẹ̀rẹ̀ tó bá dé di microphone wàá máa fọ bó ọwọ́ nu pin ojú ìgbà olójú kan ò ní fọ́. Wàá máa fọ ọ́ nu pin wàá máa fọwọ́ nu pin. Wọ́n tẹ̀ rí ẹ bá ṣe wọ́n tún rí ẹ bẹ́ẹ̀ ṣe kíní bá ń rìbọn nú ẹyin ijú yẹn lọ fún ẹlẹ́ni lọ́tẹ̀ yìí. Kò jọ lè máa tọwọ́ bojú bíi ti tẹ́lẹ̀ mọ́ ó lò sí. Àwọn òbàdàn bíi ẹni wọ̀yọ́ játi játi ó lè. Gbogbo orí onífúnjì máa da fún ẹ. Gbogbo orí onífúnjì látòrí bàbá wa gbájé bàrísà. Orí ẹ̀ máa da fún ẹni. Gbogbo orí gbogbo wa máa da fún ẹni. Àdàbí tó bá yẹ pé ohun tí wọ́n ń jẹ kọ́ ló ń wá ohun táwọn afẹ́ jẹ kọ́ là ń wá. Àdàbí tó bá yẹ pé kìí ṣàbí ọmọ kan ló bí wọ kìí ṣàbí ọmọ kan ló bí àwa náà. Àdàbí tó bá yẹ pé wo òbímọ tó ń bọ táwa náà òbí tiwa tá ń bọ òun ló máa gbèyè ò ní gbèyè. Wàhálà ẹ̀ bàbá mi. Wàhálà ẹ̀ bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run a ṣe dáadáa fẹ́yìn náà kò ní burú fún gbogbo wa lágbára Ọlọ́run ó tọ̀rọ̀.
lodele Ah,
alaja ti o to la patira ki lo ko ti pa sta ki pe ewon ati ewon ewon salawu ta patira o mo ja ko alaja ira ira ba mi egbo ya mi ni ebe lo to olo tutori o se ya wo le patira o se afia fusa yen ka so to bi omo to se ka so fun ba na o mo je nduko ka ki ari bi won yi idaya ni idaya ni o lo bi daya ngba yen mo mo fi le se ko ma se ti e fi le mo to lo ba a dupo fun ogun ko si bi o bi ba ti baba to so lo so so ta la ji ba mo ngba yi e pe ni ma duro ni ko li se be balai alaji se be baba se be gbara o ti be gbara leju o ti poju o ti poju fun go mo ru tu ko ru tu ko ru tu ru o ju ju laye se ta omo gan bo ta omo to ti e bo ti alhamdulillah ha mo ha o ni ka ku ti yi ba yesin ke ma gbo ko le kan abeeri bi o ri baba ti baba yesin sin alaji na ma wo si pe a tun bo ti mo ko ti fa yi mora ni gbara o to ni o ti jale laarin yin gba yi gbo ni gbo wa ni gbo wa lo block danu ẹ ṣe bàbá ẹbí tí ń sọ̀rọ̀ yìí ẹ̀hún kí lórúkọ ẹ̀ àjàwọ̀ tó mọ̀ta àbúrò yá mi ni ní ẹ̀hún ní àwọn ẹ̀hún nítorí ẹ̀hún ní ọ̀nà ńlá olúmọ̀ta àjàwọ̀ àbúrò yá mi ni ọ̀nà bàbá ni wọ́n. àwọn èèyàn mi dẹ̀ ní ẹ̀ kò ní bàjẹ́ ẹ̀ ṣe bàbá mi kò ní bàjẹ́ ẹ̀ rí àwọn bọ́dọ̀ àwọn ló pè láti amẹ́ríkà sí lọ́rọ̀ sàjé ta sọ tó ń sìn lọ́rọ̀ sàjé ta sọ tó ń sìn pé ìyàwó sàjé ẹ̀gbọ́n àwọn ni tó ń dẹ̀ tún ṣàlàyé lóríṣiríṣi ní adúrú èpè tí kéèdọ̀ọ̀gì gbé sàjé jẹ torí pé pẹ̀lú obèsè rí ẹ rí ṣẹ̀rí pé òótọ́ máa yọjú gbogbo ohun tóun ṣe ń sìn ó ti bìlífù pé òun ti ṣe gbé ẹ wàá rọ́bà mi ọba ẹ̀sán ẹ rágbájé lọ láàgbá akínbọ́ bagúnà ló wá fọwọ́ tọ́ mi pẹ́pẹ́pẹ́ báyìí pé àṣàǹtí ó yá dìde kó bẹ̀rẹ̀ sí sọ gbogbo ohun tójú ẹ bá rí nípa ẹ̀ kó bẹ̀rẹ̀ sí sọ fáráyé káráyé dẹ̀ máa mọ̀ pé ohun tó ṣe lóòótọ́ ni ìtorí ẹ̀ mo ṣe máa ń sọ fún màá ní má jà fi báíbù bura má jà fi kùrán bura àwọn tẹ́mi mọ̀ tó máa ń yá àwọn lògún àwọn bíi ṣọ̀gbó o tẹ̀ ti dẹgbẹ́ oníṣọ̀gbó sí wọ́n lè máa kọ́fà ẹ̀ tó ta bá ní ká fi fi kùrán bura ogójì ọdún kùrán lè máa tètè yá àmọ́ ọjọ́ tó bá máa yá for life ni bẹ́ẹ̀ ni báíbù àwọn tó máa yá ní lẹ́sẹ̀kẹsẹ̀ lèmi máa fẹ́ kémi àti ẹ kájọ fi búra wá síwájú ẹ̀ tí n bá kú ọmọ ẹ̀ kọ́ gbé lẹ̀ báyìí ká fi búra pé ohun tí mò ń sọ yìí tí ò bá jẹ́ bẹ̀ tó o bá ṣe bẹ́ẹ̀ báyìí ni kò rí fún ẹ báyìí ni kò rí fún mi náà wẹ́ẹ̀ torí ẹ̀ nìyẹn máa ń sọ ṣáwọ̀ lọ́tí ẹ̀ ń sọ báàlú ohun gbà yẹn ohun tí ẹ wọ́ sí burúkú burúkú ẹni tó ń po tíì fún ẹ lórí stéèjì tó ń po tíì fún ẹ nígbà tó bá ń lọ ṣeré tó ń po tíì sínú flask torí ìwọ́lẹ̀sọ̀rọ̀ kò kílíà kì í sọ pé lọ pé àwọn adé tún jì tó ń ṣe rẹ́kọ́ọ̀dù fún o ti ń lérí fún àwọn ọmọ ọba yẹn sí pé tí bàbá yín bá kó ẹ̀rí ti máa fojú yín rí ló máa ń sọ̀rọ̀ ọba tí ò tí ì kú ọba àbàdàn tí ò tí ì kú o ti ń lérí fáwọn ọmọ ẹ̀ ipe à tí bàbá yín bá kú ẹ mọ̀ pé ẹ jẹ́ mi ń gbèsè ó lè ní ẹ wà sí o rọ́bìrì ni ẹ àfi tí mo ti ẹ̀ jẹ́rìí àwọn òyìn náà ṣá àfi tó bá fẹ́ gbà rẹ́kọ́ọ̀dù mélòó ló ṣe fún ọjọ́ òjì agbára ìjọ náà rè é bí àná wọ́n mú ẹ bẹ̀bẹ̀ pé kọ́ lọ ṣe rẹ́kọ́ọ̀dù fún ẹni wọ́n ṣe rẹ́kọ́ọ̀dù volume 1 tó ṣe àwọn bàbá yìí mọ̀ ń pa ẹ bọ́ ṣe pàfọ́ọ̀mù volume 1 barista volume 3 barista fọ́n tó fi ṣe volume 1 volume 2 barista
Oun lo fi record awon ore pe ju yi se. Volume 2 na won pare de ni mi, igba to won e o clear, ohun e o yo nbe. Ko se ni to le wa volume 2 e laye nbi to le ri mo. Won ti run gege. Volume 3 e ohun lo fi volume 5 barista, lo fi se. Ni volume 3 to se. Ko wa bo sita nibi to ti jere barista ta lori ta lo fori ti e ta lo fi se record yi ta lo te be fori en se record ori to je pe inu ti barista lo ti mu be lo mi ko o tu je transfer ni ko si ori en kan to le jiko ko so ori en to le jiko o de mo pe gbogbo bi to ti rorin en gbogbo bi to ti murin en ni mo mo ko si bi to ti murin en ti mi o mo. Ma se jeje halaka ile o wa mi dele bo wa mi dele ile baba mi ma se jeje oloko oni koko npa kan lo ko America se orin ti eni o le ni olori ibu iwo lo ko se iwo lo ko ni da lohun iwo ko lo ko ayi mo ye orin be to mo hun orin olori to mo won orin olori won so ti wa e je so ti won oro nboro bo egun ala se wo lo ni iwo lo ko se wo lo e so fun pe se ohun lo ko wo ko lo ko. Ori dada ku oda mi nibo lo ti morin laye ti mi o mo ba ma lo morin olorin ma lo fi powe mo barista ba ma fi powe mo barista iwo to da komo to o da perform orin ri laye e lati jo ti gbogbo record to nko dola o da perform orin ko lo wowo. Ma de ma ju si won leyo kokon pelu ibi to ti releyi re ibi to ti meleyi re ibi to ti meleyi re mama so for everybody gbogbo bi to ti morin ni mo ti mo amoro bo egun alare orin ja igbadi ala oni orin ja igbadi ala oni Ekale baba mi ko ni baje. Ola gbo ntoro lati germination. Ah, o se baba mi. So le ba ri for life lai wa o. Ekale. O jare. Bebe ni sa. O ni ya dire oro mai ni. So Olorun lo kon je wa ise. Ko sen to emo, awon ton ko ri bi Sheikh Barista to je pe bi latori yin. Tun wo po ba yen lai moye espe tin ba se mo mo yin ba latori platform kon sa mo se legal lati shaki omo saki ni right understand so ko ni ti ren tun korin bi wa to n pe omo yin mi mo lo wa si ayin de ko le lori e ko ni o gbogbo ri to hun na ko ri barista ni gbogbo wa jo ko ri barista bi se mo to sele e mo n pe ni last week from won pe ni lojo Friday bani won pe ni lojo Friday o toro se treatment ko le ba ala se ai bi oro ti e gbon so le kan uncle to pe lat America ni pe only right lati ma sa bra fun mo daji NPC bani olorun o le fun se nitori emi won te mi believe baba won ti won believe lati odo won ti won believe ni pe ti e ba dogbe ko lati le yen ma ni asila ojo ma ni bi o oro ni oro ni baba omo je fun yo e ti bi mi lomo but emi o lore omo die awon agba bo won ma tele lati le ton bi de bi bi bayi be yan ba gboro enu yin a ti mo gboro agba le so be ni se ti e mo to se pe emi won ti won ti ridi ma yen ke yo ma beru awon afa
Eba wa siti ti wa siti gbe mo ni pa nba isa do se wa ko ti be se alaji side su pa boya ti mummy ati bi abi ti dadun ah mo to se nbe ah eba mo musa ni e ko fu awon afa lojo yen ah eh san e mo ko si afa bi kere ko si afa gba ba ben ma e ti e mo en to ba ri afa ti ta awon afa ba fe si wala aye funfun ni ko ma ri nkan ti o ri laye lo ma ri ko ko ni le jewo ala Amigo, internet o sise internet o sise lori zare barisa wallahi tala mo folo ba se baba un to be so fi ni pe ai kan lo fi han yin yen wallahi baba yen seyan lasan era sa to ma le yen seyan lasan ke je pe o wa e yen seyan lasan ta yen baba e ji kuna o ti lo na okay, ẹwẹ yin e bo se dun. Iru wallahi pe o ma toro lele. Eh, gba ti papa fi chasa pa ti ma bere. Baba, bi alaji salai si yen. Dad ni salai si ni on the 18th of August. You understand? So, igba ti dad wa salai si. And then before ki dad ni o to salai si ni on the 18th, dad wa wan so fun wa pe eh ti mo mi. O di gba ti mo ba lo ki gbo yin o to mo mi. So, I had to ask my wife, pe kilo ti tabi fi mo ni o mi o ni gba tun ba lo tan e to mo yin mi wa la ilaha illallah ojo ti dad o salize ori test bi won sa do awon salize ba won o si fun o seran kon allah akbar abeeri ah baba ni ya itore mi wa je ni le mi tin ba yin so awon egbon mi to wa le ata awon dad ni kekere to wa nle won lawon yo ko awon to nsuku gan won lawon ajara le o le sukun but awon ta awon ara ta tun sukun ah baba e de ni ki wa lana o de ni ki wa se nkan ba o de ni ki wa gba nkan ba o de ni ki wa se nkan ba e and elo na iru ko wa bayi mo fe ti toro si e wa alo da ki ru kale ori ba ti okay mi to ba se example mi ta mo alaji barista ba de nku ta ni oni welcome won ta ni oni ona won ya o mi lele bani Bẹ́ẹ̀ni. A ṣe platform fún pàṣẹ àìdè ń pẹ orin WhatsApp ti wọn pè. Èyí bèèrè mi kan yìí. Inú tó bá. Wèrè tó ti ẹ̀ ṣí platform fún ní London. Òun náà fi bẹ́ẹ̀ ríran. Wèrè kan báyìí là òjò ríran. Wèrè tó lóun ṣí platform fún. Tó máa sọ sọkúsọ. Mi kò tiẹ̀ dẹ̀ ráyè tiẹ̀ mo kàn gbé tiyẹn tiẹ̀. Ìyẹn kẹ̀ tí bá sọ sórí yẹn fún yín. Ọlọ́run o. Ìbọn ti iye oṣù ẹni tí èèyàn lè sọ̀rọ̀ lé lórí. Arìnrìn ayé àtọ̀wọ̀ torí ẹ̀ mo ṣe. Ẹyẹ kẹ̀ ráyè. Ìyẹn mà kọ́ máa fẹ́ máa gba bárà káàkiri tiẹ̀ ni. Gbogbo London ló mọ̀ ẹ́ lóní bárà. Ó máa ń dúró sí ilé iwájú ilé alámọ̀lágbó. Mo ń gbọ́ ti. Ṣé mo tó ṣẹlẹ̀ ni pé mo tẹ́ mi belief láyé. Aráńtọ́ èmi àti yín ó fẹ́ papọ̀. No, nítorí dad wa máa ń sọ before máa ẹ ihò Denis mi ò tukú pé dad mi ṣaláìsì Denis mo sọ fún ibọ kíní ẹ tún máa ń dùn mí but mi ò tí belief pé àbá yẹn kú. Abẹ́rí ẹ mọ̀ bí kẹ́ máa play alaji barista ẹ ó láwọn disc dẹ́ bí ní ọmọ ayé òkú náà. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ni ọlọ́run àrùn tí gbogbo yín ṣe ọkùnrin ní ṣe. Emi belief fun kankan yi pe laye ti o ba ti robi so mo la keji ko si peyin o se ni re nsin o gbe ja yen wallahi
Hello. Hello, Ajanti. Eh, awa mi ta lo soro o? Alaja ko fe lo soro lati America. Ah, ko ni baje baba. E ka bo sori eto. A dupe lodo Olorun. E ku eto. O gaju. Eto na ni e. Alauma mi baba. E wo, se ri ta ba ni ka ma wo oro Alaja ile barista. Hmm. Akanda Olorun ni. Alaja. Ẹni orísà dání. Àwọn irú àwọn èèyàn tí wọ́n pè ní tó ń pè ní sọ̀gbó ọjà àkọ́kọ̀ tí wọ́n ń bọ lẹ́yìn ìgbà tí wọ́n kú ni gẹ́gẹ́ bí Alhaji barista. Kò sí rẹ́kọ̀dù Alhaji barista tẹ̀yìn ó gbọ́ tí ò ní ronú àbí tí ò ní ṣé tí ó ṣe nípa ti Nàìjíríà ló ká sọ ni àbí ìtọ́ ṣe nípa ọ̀rọ̀ fámílì tó ń to fámílì dèyí. Bẹ́ẹ̀ni. Ẹ bá ń bi àwọn ará Alhaji Wasu Ayinde yẹn, ẹbí òkè kí fẹ́ rẹ́kọ̀dù ẹ̀ náà torí kò mọ orí kọ́lẹ́jì tèmi. Ọlọ́ṣàánú. Ọlọ́ṣàánú. Ọlọ́run kò kọrin rí bí jó sí rí àbí kò kọrin rí kí n ti ẹ̀ gbọ́ rí kí n ti ẹ̀ gbọ́. Torí ẹni tó bá ń bọ ọmọ ni kejì inú jẹ́ tó fi ń du inú ti ara ẹ̀. Akúbọ̀tán rèé ó lé dáa. Wà láàyè ìtàlẹ̀ ọ̀rọ̀ lẹ́sọ. Bíbélì ni aṣèwèrè ń kó ọ̀rọ̀ jọ torí pépọ̀ mẹ́ńsọ̀nù. Gbogbo owó tó ń kọ gbogbo owó olóṣèlú tó ń gbà tó nìkan dà yá gbé. Sọ gbogbo yóò ló máa ná àbí àwọn ẹlòmíì ló máa ná lẹ́yìn o. Ẹyìn ọ̀rọ̀ yìí mọ̀. Barista ló sọ wá sí Ayinde di nǹkan tó dé tó dà lẹ́nu yẹn. Ó wá di nǹkan tó wá rí pé barista kú tán. Ó wá kọ̀yìn sí barista ó ní kèsè barista ló ní kú. Ọmọ àlè dátí dátí. Ọmọ àlè dẹ̀ ní lóòótọ́ kò fẹ́ ń tọ́bi fún. Tí ẹ bá jẹ́ wípé Ọlọ́run gan-an tí kàn mọ́ bless èèyàn, opportunity ni wà fún ìjẹ́. Ọ̀pọ̀ tí mo sọ́nu rẹ́kọ̀dù mi pa opportunity ò ní Fuji ni. Ọlọ́run kò sí mọ́ àwọn èèyàn ó yẹ kọ́ mọ bẹ̀bẹ̀rẹ̀ ni torí kò mórí kọ. Ṣùgbọ́n Ọlọ́run tó gbé yín kalẹ̀ fún ìrántí Alhaji barista. Fún àwa tá a tó jó lólùfẹ́ barista, Ọlọ́run ní páyín o. Àmì, àmì bàbá. Ọlọ́run ní bíi ẹkú láéláé o. Àmì àtẹ̀yìn náà bàbá mi kò ní bàjẹ́. Gbogbo àwọn èso tó ta ayín jáde lágbára ọ̀nà àwọn náà mọ̀ rí aláàánú ni. Àmì bàbá. Ó yẹ kí wọ́n lọ sí fún Dìsẹ́mbà kí gbogbo oníkùdì ọ lọ sí fún Dìsẹ́mbà rí bẹ́ẹ̀. Kán lọ tọrọ àforíjì lọ́dọ̀ barista. A ṣe ń bábọ̀ ni bàbá. Kán lọ kọrọ àforíjì torí bàbá yẹn lọ sọ wọ́n di gbogbo nǹkan tí gbogbo wọn jẹ lẹ́yìn. Wà láyé ìtàlẹ̀ súnmọ́ bí láyé àti ìmìlá wa kò sí rọ́ǹbẹ̀. Gbogbo wọn kan jọrọ Fuji ni wọn fi tẹ Fuji wọn jọrọ Fuji. Bẹ́ẹ̀ni. Bàbá Alhaji barista ló ti jìyà Fuji. Bẹ́ẹ̀ni. Wọ́n jìyà Fuji débi pé wọ́n wá fọ̀rọ̀ ọ̀rẹ́ lẹ fáwọn olórí burúkú wọ̀nyí. Àbẹ́ẹ̀ni. Wọn ò wá rántí bàbá yìí mọ nígbà tí bàbá yìí kú. Àbẹ́ẹ̀ni. Ọlọ́run ọba tó gbẹ̀yìn kalẹ̀ Ọlọ́run jẹ́ kẹ́tọ̀ ìmọ̀ àti iwájú ni o. Àmì. Ọlọ́run ni. Apá ayé òní káyín. Àmì. Àmì bàbá. Ayé òní ti di ọmọ mú yín ṣe alábìkúrẹ́dùlà. Àmì bàbá. Ọlọ́run wọlá pé ẹni tó fi fẹ́ lẹ̀ tí ò jẹ́ táwọn kan wá ń jẹ́ ẹ̀yìn tó wá ń gbé irú ẹni bẹ́ẹ̀ ẹ̀ ń gbé lárugẹ nítorí fáwọn wèrè kan tọrọ àwọn lọ́dún fún ìyẹn wọn ò tiẹ̀ rántí ẹ̀ mọ́. Ọlọ́run wà rántí ẹ̀yìn náà sí dáadáa. Àlámà mi. Owó nínú ọ̀la nínú yìí nínú ẹ̀yẹ Ọlọ́run ò ní bí ìgbà kankan kò ní bí dandan dò nínú ẹ̀. Àmì ẹ ṣe bàbá. Ọkọ ní kí n pè ní. This is my first time to call on your platform. Kò sí wàhálà. Àwa náà ti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ padà ní láti máa pè. Ẹ ṣe bàbá kò ní bàjẹ́ o.
E se mo dupe o Olorun aduro te yin na Tesa. Eri oro le ngba yi. Be ni wale omo ni fade koni baje fun yin lagba lo gbogbo e je wa lori platform yi. Eri a sese ma ma gbadun platform die die ni. O ati e ti gbadun e lo leto leto bayi. Lo to ni ati gbadun e lo leto leto. E ni kini mo ti wa so be ni pe oro ti awon baba wa so nsin. Pe o ye ka won ni fuji kan ma lo si fuji se nba. Seri un ti mo ko fe ko ye awon ni fuji. Oju yi pe mi o le wa ku o le jogun baba. Wallahi. Mi o le wa ku ko le jogun baba. Nigba ti were nso ti mo npa to ni were ni mi gbodo we ko. Eko ti ta ni je ko ti dadi e abi ti mommy e abi ko ti gbo kojo bi gbogbo wa tojo to be mi si ni mi ni wa mo de lo awon alaanu to ma nre anu pe alaji e ti e ma lo de si le yin odo wa nbi odo wa inu hotel mi ni ke de si mo de de si be. Ama gogo yo disturb program mu temi ke le mo bi ti mo wa mo tun se program mo wa nbi bayi o program mo ti de Nigeria program mo se program mo tori emi na mi ni to ba le eyan mi ni eyan mo mi ni ewe ko ngba mo mi ni ewe ko osu kun abo ni mo ni mo fe lo ngba mo tun ri pe ohun ti mo ti se bi ti pari mission ti mo fe se mo tun change ticket kuku wa lo su meji Olorun de wa ke mi leko mi o se yan buruku nbe mi mu kan mo kan leko ri mi ilu yan jibiti ri awon to de ye ki ma fun respect mo fun won respect ti won nbe ni to je gbon fun wa gbogbo awon to de do re gbogbo won ni mo yi ka odo won mo de njoko sodo won ajo nsoro mi fi kan mo kan alhamdulillah oni kalu ko mi ti ale to bi mi pe ngbo ki le se we ati ke dog mu ra o mu se ya ile aye mi lo ni ko da njo to ba tun mi ti rin ba hun mi rin ma tun rin ma tun rin njo kada ba hun mi gun ma jo kada njo ma ruwa ba hun mi wo ma wo ma wo ma ruwa o to ni e ko mo wa mi si lu mo mi ti mo fi lo ti mo fi bo dangaji ya ni mo wa looto gbogbo awon ololufe ko se ti o kaya oke tori won oro nkan meji pelu wasu aibelaye yi pe o npa yan lo tori e kinde to ku o nilu ni mo ti so fun pe a ti e duro lo se je pa won oyan ki rore kan won pe eyan ki rore kan e wasu aide jati olori ibu yi pe eyan ki rore kan e be eyan kan ba ti se wala fi to ba pa won. Hello baba. Hello Ladji. Eh? Yeah, ero te so nsin pe eh ki lu en jibiti. Olu to jo ni. Ah. O je ki o je olu ni ki ma wo to yin ma so se ko fun yin ni mo. Eh mo mi bo ma ko se la ya bi je. Ah. Mo ti yi e kan. Mo gbe ri wa fun yin. Hmm. Njo lo lohun. Mo ba mo wa ba yin niga eh nlo ko gawa yi. Onile gbalẹ. Onile gbalẹ se ejere emi ati Taju ati SD. Mo ni ami ala ji ami mi pe ifun mi fe se kon and the room mi ke play because iba ya are ni kon ni mo gbe koko selu e. Mo ni ami room mi ke play because tori ero ero mi ke play. Eni ro pe e ti gba owo lowo Adekof nipa lo lo won ti ruko na. Adekof very. Mo ni lowo lati pe a ma se awon boys ki yan tele leyin bi ro wa pe for disappoint people because fans yin ni mi o kini kon kon lati mi o eh ni bi buru ko je o en te ti boko kuro kuro bo lowo e o le fe mo pa mo yin awon e yin support mi pe ke lo se le fun mi eni ro se e te ma pa mo e te ma tele mi ko tele mi ko le ni o ibe le nlo o ni ko ti bo lowo e le force yo mo to ni e wa fa mi fa wala o te ma lo chi mo ba mi wa ko awon boys yin lo ba o pa ni tan ta awon o se o gbe ti no se ka se ma shoko ka ba jo to o se mo o to ile dole ki ah ka ko yes no ni
Ka ma se dada lo oto. Gbogbo ilere. Itori e, awon manager be papa bu mi ngba yen. Won ni mi je ka won gba buki mania emi. Ni ma je ke ri mi lepa. Ke so bi de eyan buruko lawo awon to fe ran mi. Tori manager ilere o kana. Won le gbere merin won le nigba ta so yi. Ilere gbere merin won gba meta. Mi o se ri ofe ri nu odun kan. Pe mi o se ri ofe ma se mefa ma se meje lori kini lori pe won gbowo won na je ni lori pe won gba owo ere won lo na je lawon manager were ta ni ngba kan tere ma won ko se kan ni araji a ma ti pe bayi ba owo nko se ni lo gba irinse ni tora wa ngba instrument ni ki je to si irinse ni 1989 and instrument ni owo eni ta de ti rent instrument ohun na lo ta ni je fun wa tutun lo ta fun wa iya bo de ra ni je na fun mi olodun ko ba mi foriji ko forun ke iya na se ku lenu to meta yin eri kila ni jo to fun kila ni jo to fun eni paro bo pa logun odun ijokan jokan o to aba ko se ti oni poti bi se wa mo ni poti temi eri mo ni poti temi ko se ti oni amo ta ba wuwa ta wuwa to poju owo pelu omo idadamo to ti re eyan kan si meji pe ah manu yo lo to denu manu e wo lori program yi je pe mi mo lati ma fi ini e fun mi lowo e fun mi ni kini kan mo ohun ti mo le se amo seri ara mi ko wo si mi fe doju ti mi fe enikan ti ba bere nkan lowo e ah a je pe mo ti mu ni mo mo ya mi mo mu ni mo mo ya mi ai mo ya awon eyan no ma bi mi pe alaji e ba need nkan pe wa e ba need nkan pe wa ma wo pe ya need nkan ke je pe mi o need amo e je yin ma run mo bi je run mo e je ma run mo bi je run mo bi je fowo ara mi ti mo fi sponsor ara mi lori oro barista eje tori awa yoruba buru ngba mi olooto wa nu gbogbo awon to wa lori platform olooto gidi wa nu won bo melo la ri rari melo ni mo mo we ninu gbogbo awon ta jo se kini amo un to ma ndu emi ni pe eh ko lo lo be won le ni a o le ni o ni o fun ma o ma da lo ma fi gba bara ni eyo kan ti mo yeti laye mi ni ko si ebi ti o ni pa mi nitori n ti ba feran ti ba fe se olo ko si gbogbo bi de se n se kini awon kan wa lori platform won ti to wa lori platform yi ti mo mu bi ti mo mu bi awon eyan mi to ti wa tipe tipe ta ti jo wa lori platform ti ba ti fe se kokan ma ni ti wa telephone yen ki le se gbo si se o loud daada se voice mi clear abi ki lora wallahi ohun ti mo fi se kini ipad eleketa ohun re ti mo fi je program ipad eleketa mo ko ra 16 giga kan ti o gba mo tun pati mo lo ra 32 se mo mo fe satisfy pe kini yi se injo te yan ba ti ni kan dopin dopin e je ka je dopin oro mi ye yin ki se pe keyan fun mi lowo magba o mi ni keyan fun mi magba amo I need the kini kan I need the ki ti ko ba need won ran ise ni won ran ise pe ko lo se na ebi o lo ma lo ti are ko fe se
eh iwo na gbede bi kan to ba gbede bi to ye ko gbede awon kan lo imo wa so fun e pe ah obo ni lati ye odun ko ti e bere nkan ri e ma binu iye pe boya mo fi woju ri anybody ko ti e bere nkan ri awon ti mo le bi won ko ti e bere nkan ri won wa le pe mi fun ra won pe alaji e ma wori o te ba need anything emi o de be eyan ni be dola mi o ni be mi ni bere ni tori ati lanu lasan surutu ni mi ni paro fun yin o e ko wo mi ti mi ja pa ti mo nja se yi ni o mi le soro lo titi lori pe mo ni mo need no mo ni ti ju o be se won mi ye o ori kini la wa yi o amo be eyan ba ti ju fun mi ma ti ju fun be eyan ba lo hun were aba mi nle oriṣiriṣi character lo kon wo ni omo ni fuji talatawa tomo ni molu e wa tawon omo le ewe wa tomo university wa oriṣiriṣi character lo kon wa wa na amo ki je bi ko ma wa fi seun ti o bo si e gbo mi olohun a duro ti kokun ni seyin tomo tomo e je kin close part 1 tori ka won facebook yi ma tu ja kini mo wa loju e jo tori olohun e je ka close part 1 e fun mi ni 15 minutes Sara mi ye yin ki won fi pada wa sori part 2 ka wa be ka ma ju music oriṣiriṣi awon to ba fe pe kon pe olohun aduro ti aburo ni je ti kokun ni se yin tomo tomo pe ku aduro ti e ku aduro ti barista e se mo dupe gan e se pupo